Àṣàbí ẹ bá kọ́mọ mi àtótó arére ọmọ tó yọ̀ sí gbẹ̀bí sọ́lá Bọ́sẹ̀dé mẹ́bí wọ́n ní ń pé òun ọmọ Chief Joshua Pópóọlá òkú ọdún o ọmọ Àbẹ̀kẹ́ ọmọ Wùmí ó mọ ọmọ Kúyèdúmọ lọ́dún Ẹ̀yọ́ ló mọ̀ sí lágbára Ọlọ́run ọba aláṣẹ àtolùdarí Global Gap Makeup Studio mo ní o máa gbówó ẹnu mi ìwọ ni mo wá kí inú ilé bí ló bá wà ní owó òde ẹ̀yìn kùlé bí ló bá wà ní owó ọkọ̀ọ̀kanlé Àṣàbí yàrá bí ló bá wà ní owó ọ̀dẹ̀wọ̀ ìdí lèmi jí nílùú ilé bàbá mi Wúrà rẹ ló rán mi wá síbí ọmọ Wùmí Àbẹ̀kẹ́ abiyamọ agbọ̀dágbọ̀ ọ̀rọ̀ pọmọ bíi ló pè mí sórí aago ó pòní ní ṣàyájọ́ ọjọ́ ìbí rẹ̀ Àbẹ̀kẹ́ pẹ̀rù kí mo ti mọ̀ wípé ọmọ ẹni làṣẹ ìdè ní lẹ́yìn wá ọ̀la ó pọ́nmọ ẹni ní wọlédè ní tá a kò bá sí nílé gbẹ̀mí sọ́lá mo lórí ajó òdìrú ọba mi Èdùmàrè ajó òdìgbà fáwọn òbí tó sọ lọ́pọ̀ ẹ̀ wá sílé ayé mo lò wá ní báwọn nájà wérewére ọmọ akọgun òní báwọn nájà wàràwàrà gúnugún kì í kúléwe Àṣàbí wàá dàgbà wà darúgbó lágbára ọba mi àtàrọ̀ bí àgógó àbúrò Ọlámilékan mo ní o máa gbówó ẹnu mi ìwọ ni yìí kó bẹ̀rẹ̀ fún lọ́wọ́ gbẹ̀mí sọ́lá mo kó o ti ṣe tọ́bí mo ní wàá sẹ̀mí sí nínú owó nínú ọlá nínú ẹ̀mí gígùn àti àìtètè níkú ti ṣe balẹ̀ ọ̀rọ̀ tóra sọdúnmọ́dún ní sáwà sọdúnmọ́dún ọmọ tó yọ̀ sí àsoròmòrò ní sáwà àsoròmòrò ìyá rẹ ló pọ́dún ọdún ló máa bẹ ọ̀bẹ níbẹ̀ su Àbẹ̀kẹ́ pàtẹ́lẹ̀ sí a sì má bẹ ẹ̀nà pẹ̀pẹ̀ lágbára ọba mi àtàrọ̀ bí àgógó ó pékú ní bábẹ́ lóde àsìmọ́yà fún ọ abiyamọ agbọ̀dágbọ̀ ọ̀rọ̀ pọ̀mọ́ párùn ní bábẹ́ lóde àmọ́yà fún ọ Wúrà iyebíye kójòjò kò mọ̀ ní ìṣòwò kó má lè nájò ní kokoko lárọ̀ tá lé ó lọ́ba mi Èdùmàrè oníjẹ́ òfà ìsọ̀lùgbà mo ní bọ́mọ ẹni bá dára ẹjẹ́ wí àní bọ́mọ ẹni bá dára ẹjẹ́ sọ tìrọ́kọ́ tẹ́gbọ̀ kọ́ o ọmọ Chief Joshua Pópóọlá dára lóbi ìrìn ìlà àpọ́nbẹ́pọ̀ rẹ eyín fún jọ̀wọ́ ìbàdí àrùn arẹwà lóbi ìrìn ni Abíọ́lá ti ń wẹ̀ lódò tí gbogbo ọmọkùnrin yọwọ́ ọ̀sẹ̀ tán ní tèmi ni kò gbà tèmi ni kò mú ọmọ tó yọ̀ sí Abọ́sẹ̀dé mo pọ́dún ayọ̀ ló mọ̀ sí lágbára Ọlọ́run ọba ọmọ akọ́gun mo ló yá já máa relé àwọn bàbá àtòbí ọlọ́mọ Àṣàbí lẹ́yìn sí ọmọ eléré àjọbọ gbẹ̀mí sọ́lá mẹ́bọ́mọ ọba àgbọ́nìrègún ni wọ́n korí kí àwọn bàbá àtòbí ọlọ́mọ Abíọ́lá ò mọ̀ pé ọjọ́ tí ìrọ̀ bàbá tó bí ọlọ́mọ kù lálẹ́ dé Ọ̀yọ́ lọ́jọ́ ọjọ́ sí irú àwọn bàbá tó bí ọlọ́mọ rìnrìn ní ṣùgbọ́n wọn ò rómi Àṣàbí mẹ́bí bíi tí ìrọ̀ bàbá tó bí ọlọ́mọ ti rẹ́ẹ̀sì ti rẹ́ẹ̀kì sílẹ̀ ni wọ́n ti rómi mẹ́bọ́ òun ni wọ́n fi ń pe bẹ̀ ní èsì ẹ́ nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gbẹ̀mí sọ́lá ò mọ̀ pé omi tí ìrọ̀ bàbá tó bí ọlọ́mọ bá pàdé lọ́jọ́ sí bẹ́ẹ̀ yóò bẹ̀rẹ̀ kò sébù mu bẹ́ẹ̀ yóò bẹ̀rẹ̀ kò sébù wẹ̀ kódà bẹ́ẹ̀ yóò bẹ̀rẹ̀ kò sébù bọ́jú nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ Àṣàbí mẹ́bọ́nmi ọ̀hún náà ni wọ́n pè ní òṣòlò nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ Pópóọlá mo ní òun ọgbọ́n bí mo ṣe ń bẹ̀ korí kí ìran bàbá tó bí ọlọ́mọ èsì ẹ̀ ọmọ eléré àjọbọ Àṣàbí ilé ọmọ arógun màsà ọmọ ajílẹ̀ kàkà kógun ó tó dé Abíọ́lá ìran bàbá tó bí ọlọ́mọ lásájú ogun máma kẹ́yìn ogun Àṣàbí ò mọ̀ pé àwọn bàbá tó bí ọlọ́mọ ní bóní kò yí dorúkọ lójú ogun ọmọ Pópóọlá mo lógun àjàwẹ̀yìn ní múlẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ wù mí lọ àmọ́gun ojoojúmọ́ ní múlẹ̀ yìí sú mi lọ gbẹ̀mí sọ́lá torí pàkí nílé bàbá kámánì tìyà mẹ́bọ́ òun ni mo ṣe tún fẹ́ bẹ́ẹ̀ délé ọmọ Wùmí abiyamọ agbọ̀dágbọ̀ ọ̀rọ̀ pọmọ Àṣàbí ilé ọmọ yìí Ìkòròdú ọ̀gá ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ mẹ́bí wọn lọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ilé ọmọ àṣàlẹ̀ ńjẹjẹ bí ẹni tí òrò bí rírí ọmọ tó yọ̀ sí gbogbo ayábẹ́ lílé ọgbọ ayábẹ́ lóde àwọn yeye tó bí ọlọ́mọ ilé ọmọ akénígbó kẹrù ó bèrè ọ̀nà mẹ́bí wọn lọmọ oníṣu mẹ́fà lílé ọmọ tó yọ̀ sí mẹ́bí méjì jíjẹ ni gbẹ̀mí sọ́lá méjì títà méjì tó kù ni wọ́n fi ń bòrìṣà tí ò léyìn nínú ilé àwọn yeye tó bí ọlọ́mọ ilé ọmọ wájú ọlọ́kọ̀ ti sowó ilé ọmọ àjẹyìnwó ọlọ́kọ̀ ti ṣe èdè gbaralẹ̀kẹ́ Abọ́sẹ̀dé ò mọ̀ pé ògèdè dédé ọlọ́kọ̀ àti máa tàn yẹbẹ lójú omi nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ilé ọmọ káfọ̀ páwá káfàjẹ̀wà kátúwádọ̀ kọ́lẹ̀ kádàdẹ́lẹ̀ káwọ́ fògèdè dédé ọwọ́ wọ̀pọ̀ délé ìṣẹ́rí nínú ilé àwọn yeye tó bí ọlọ́mọ Abọ́sẹ̀dé mo pàṣẹ yìí sàmọ́dún ọdún owó ọdún ayọ̀ Àṣàbí ọdún ìdùnnú ọdún fọ̀kànbalẹ̀ ló sì mọ báwọ̀ sí lágbára Ọlọ́run ọba happy birthday to you o.